ẹ gbà ó ní ẹ̀wù yìí ti yín ni òun fún yín gẹ́gẹ́ bí ẹ̀bùn tí àjọyọ̀ ọmọ tuntun. Ó ní kí ẹ má jẹ́ kí ó bọ́ lulẹ̀ lọ́wọ́ yín o. Ó ní góòlù tí òun fi ta ìyá ìkókó lọ́rẹ wà nínú rẹ̀ o. Ó lóun náà kò ní pẹ́ lọ́hùn o. tó bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ó kù náwó o. Kí Olúwa kí ó bùkún àpò rẹ̀ o. Olúwa bá wa wo gbogbo àwọn ọmọ náà o. Ó dìgbà. Àdán fi ẹnu gbé ẹ̀wù rẹ̀. Ó fò ó di orí igi. Ó wọlé ó tilẹ̀kùn mọ́rí. Ó tú ẹ̀wù pé kí òun wọ̀ ọ́ wò, kí òun wo ara òun nínú jígí, kí òun tó jáde sí gbangba, kí òun sì mú góòlù ìyàwó òun fún un. Ó rò ó nínú ara rẹ̀ pé ìjàpá yìí mà fẹ́ràn òun. Ó ní bí agbádá ẹ̀tù fún òun alára àti góòlù olówó iyebíye fún ìyàwó òun. Bí àdán ti tú egbìnrín wùyẹ̀ báyìí, àfi wùyà ní ìjàpá jáde láti inú aṣọ. Ẹnu àdán fẹ́rẹ̀ ya dé ìpàkọ́ nígbà tí ó rí ọgbọ́n tí ọ̀rẹ́ rẹ̀ ta. Ó ní ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni ó ní tòótọ́, ṣùgbọ́n ọ̀nà dé orí ọ̀pẹ o, ó pin ọ̀nà ké mọ́ a gbọ́ pé ó ti dé yìí ná. Báwo ló ti ṣe padà dé ilé rẹ̀? Mámi kan àti bùrà kọ́mọdé, a kì í kọ́ ní àti sọ̀rọ̀.